Kérésìmesì tó kọjá yìí la bá kóra wa àwa àti àwọn ọmọ a ní ká lọ ṣe fàájì ọdún ní orílẹ̀-èdè Benin Republic. Ìlú tó súnmọ́ wa jù ń bẹ ní ìlú Àjàṣẹ́ èyí tí wọ́n ń pè ní Porto Novo. Àsìkò tí Ọ̀yọ́ Empire tó fi wà tó yọ ń jọyọ̀ àwọn ìlú tí ó kójọ kì í ṣe ìlú kékeré tó ti bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ náà lọ́hùn tó fi dé nílùú tá à ń pè ní Ghana lónìí torí kò sí Ghana ńgbà náà kò sí Nàìjíríà ńgbà náà kò sí Dahomey ńgbà náà kò sí Benin Republic ńgbà náà kò sí Togo Republic ńgbà náà gbogbo yẹn bó pátápátá àwọn ọba Ọ̀yọ́ ló pàṣẹ débẹ̀ fi dénú Àjàṣẹ́ ilé báyìí. Ohun tí àyàn pípò yìí mọ̀ ni wípé àwọn ibi tó jẹ́ ìpinnu àlà ilẹ̀ Àjàṣẹ́ ilé náà kì í ṣe ìpinnu tá a ní lónìí torí ìpinnu tó ní ibà èyí táwọn òyìnbó abónílẹ̀dúlẹ̀ náà lọ pé ṣẹ̀ sí ìlú kan tá ń pè ní Berlin ni wọ́n pín wa. Àwọn ẹni tẹ̀sẹ̀ wọn kan bí báyìí rí inú map ni wọ́n pín wa. Nígbà tí wọ́n pín wa ní ẹ bá rí nígbà tẹ́ sá ń bọ̀ ẹ rí i pé nígbà tẹ́ dé ibi tí ẹgbẹ́ ṣe bodè lọ́hùn ẹ rí i pé lọ́dọ̀ yín lọ́hùn ní ìdí ìrókò wà tí wájú ìdí ìrókò lẹ̀ tẹ́ bọ́ sí ìgọ̀lọ̀ ní ti Gẹ̀ẹ́sì ní di Nàìjíríà lọ́hùn wọ́n ń fọ Yorùbá ìgọ̀lọ̀ tí wọ́n ń bá wọn fọ Yorùbá. Pínpín ní eré máàpù náà fi ṣe wọn mọ ohun táwọn pín síbẹ̀ ó jẹ́ pé wọ́n pín àwọn ọmọ ìyá wọ́n pín wọn sọ́tọ̀ọ̀tọ̀. Tí wọ́n bá dé Ìwòye Kétu lẹ́nì tàbí Ìlara tàbí kí wọ́n tilẹ̀ tún lọ sókè bíi Chikanda àwọn ibi tí mo ti ṣe àwọn iṣẹ́ ìwádìí nìyẹn mo rí i pé àwọn èèyàn tó ń sọ Yorùbá àwọn abúlé tàbí ìlú tó ń sọ Yorùbá níṣe ni àwọn òyìnbó yẹn pín wọn sí méjì gbẹgẹdẹ ẹgbẹ́ kan wà ní Benin ẹgbẹ́ kan wà ní Nàìjíríà. Kódà mo tilẹ̀ pàdé ọkùnrin kan tó ní kó tó di pé wọ́n wá fẹ́ ààlà yẹn lójú díẹ̀ sí i tóun bá sùn orí òun á wà ní Nàìjíríà ẹsẹ̀ òun á wà ní Benin Republic èèyàn kan wọ́n pín sí méjì. Porto Novo ìlú olórúkọ mẹ́ta ni àṣà náà sì pé mẹ́ta ń bẹ. Porto Novo ni gbogbo ayé mọ̀ ní torí pé kíkọ́lẹ̀ rẹ̀ ní tẹ̀yìn bá wo máàpù ṣùgbọ́n orúkọ tí àwọn tó dálẹ̀ tó jẹ́ Yorùbá tí wọ́n fún ní Àjàṣẹ́. Ìgbà táwọn Ègùn débẹ̀ àwọn náà ń pè ní Ọgbónu. Ìgbà tí àwọn òyìnbó Pòtògí náà kọ́kọ́ débẹ̀ ni wọ́n pè ní Porto Novo èyí pé port èbúté tuntun torí pé ó jọ ìlú wọn kan lọ́wọ́. Ọ̀kan nú ọmọ Oníkòyí tá ń pè ní Anáta òun ló wá tẹ̀dó sí nílẹ̀ yìí tá ń pè ní Àjàṣẹ́ ilé lásìkò náà. Nínú ọkọ̀ mẹ́ta tá a dá wọn tá a dá kọ wọn gbogbo ẹ̀ ló sì ní wọ́n lọ́ba Yorùbá ń bẹ wọ́n lọ́ba Ègùn ń bẹ. Ìyàwó Anáta yẹn inú oyún ló wà oyún pọ̀n nígbà tí ìyàwó yẹn fẹ́ bímọ láti fi bò láṣìírí nígbà tí ó sì kankan ìta gbangba ni wọ́n á di pé wọ́n rí ilé ikán tẹ̀rìmìtì ẹ̀ là ń pè ní ìbò ilẹ̀ kan yẹn ó ga ẹ̀yìn ilẹ̀ kan yẹn garangan ló bọ́ sí
lé ó fi di wípé ó ń bímọ ọmọ tó bí ó bímọ 9 lẹ́sẹ̀ kan náà láfi wá ń pè tí wọ́n pé ọmọ tí ìyá tó wá bímọ 2 à ń pè ní ìyá àbèjì wá jẹ́ 3 á ní ìyá àbẹ̀ta láfi wá ń pè ní ìyá àbẹ̀sán. wọ́n ṣẹ́gun Àgbómẹ̀ àwọn Faransé, ibẹ̀ ni wọ́n fi ṣe olú ìlú, ibẹ̀ ni gbogbo àwọn gómìnà Faransé èèyàn ń gbé tí a fi gba òmìnira. gbogbo wọn fẹ́ fi sí ìlú tí wọ́n ṣẹ́gun ẹ̀ l'Àgbómẹ̀, wọ́n fẹ́ fi sí Kútọ̀nù torí Kútọ̀nù kéré ńgbà yẹn, wọ́n kàn fẹ́ ṣe bí wọ́n fẹ́ fi ṣe èbúté lásán ni. Porto Novo ni olú ìlú, ibẹ̀ ni gbogbo oríṣiríṣi nǹkan máa ṣẹlẹ̀. Àṣà mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó gbilẹ̀ dáadáa. Ẹ̀kẹta Ààrẹ Ọ̀nà Kakanfò ọmọlẹ̀ bíbí Yorùbá Àjàṣẹ ilé ti Benin Republic lónìí. Oyèbíní jẹ́ ọmọ wa ni. Tí ò bá jẹ́ pé kingdom yẹn wà, báwọn sì lè mú ọmọ bíbá ìfìlè lọ́ fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Lẹ́yìn ìgbà tí àwọn Àjá tí Àgbọ̀nlẹ́ tó jẹ́ aṣáájú àwọn tá à ń pè légùn lónìí, ègùn lákùnrin abákùnrin légùn ló fi tèyí ní sí gbogbo oríṣègùn, oníkàlùkù ní ìrìn ẹ̀ lọ́tọ̀. Nígbà tó fi dé sílẹ̀ yìí, àwọn ọba Yorùbá lọ́gbà láyè ló gbé ìsàngbétọ́ dání, ìsàngbétọ́ ohun táǹkì ní ìsàngbétọ́ lójú òsì àwọn Àjá, òun ló gbòòrò sàyẹn wáyé báyìí. Wọ́n sì wá gbà sí àdúgbò táǹkì ní Àtìgbọ́n sáré òun. Sàmíràtù mọ́ sunkún mọ́, ní bá ṣẹ̀rẹ́ mọ́ ṣe bínú, èmi pẹ̀lú bàbá rẹ̀ ò jà mọ́ o, ohun tó ṣẹlẹ̀ yìí ti kọ́ wa lọ́gbọ́n. Yorùbá ló tẹ ìlú yìí dó, Àjàṣẹ́ dó. Àwọn ègún yẹn àwọn náà tó wá lé wọn bí ẹni pé wọ́n tó gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin pé kò sọ́ba l'Àjàṣẹ́, ọba Yorùbá gbọ́dọ̀ wà l'Àjàṣẹ́, kò sọ́ba. Wá sí nǹkan kan tí ó lórúkọ tí wọ́n ṣe ní l'Àjàṣẹ́ àfi Kútọ̀nù. Ní wá ronú pé ó yẹ káwọn dá nǹkan kan lẹ̀ tí ó máa fún Àjàṣẹ́ ní orúkọ tí wọ́n máa gbúrò rẹ̀, ní wọ́n fi dá ìfẹ́ sílá yẹn lẹ̀ láti bí ìdúta pé ó yẹ káwọn máa ṣe nǹkan kan. Ìyàtọ̀ fẹ́ gbẹ́jà nínú omi, ó lè bo bí oníjà ṣubú ẹ̀jẹ̀ kó dán òkò jẹ́ sí o, ká má dọ̀là rẹ̀ yìí o, ẹ ṣàmì ká má dọ̀là rẹ̀ yìí o, iwájú lẹ́gbẹ̀ẹ́ wa ń lọ, a ò ní rẹ̀ ìláyé bí kí n má ṣe wá papọ̀, ẹ ṣàmì o, ẹni kò lẹ́yìn ló máa sáré. Àwọn tí wọ́n ń kọ àpàlà tábáníkàwò nísìn, àwọn tó ń kọ àpàlà lórílẹ̀‐èdè Benin wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń kọ ní Nàìjíríà gangan tí wọ́n ti dá orin àpàlà lẹ̀ lọ. Lọ́wọ́lọ́wọ́ yìí nísìn bí orin àpàlà wọ́n mú ní nǹkan kókó nílẹ̀ yìí tí gbogbo wọn tí wọ́n sì ń kọ. Tí ọdún yìí yàtọ̀ sí ẹ̀sìn ìbílẹ̀, wọ́n dá lé Ifá àti gbogbo oríṣiríṣi ìyẹ̀wò tó wà ní ilẹ̀ adúláwọ̀. Àwọn èèyàn wá láti Tunisia, láti Côte d'Ivoire, láti Niger, láti ilẹ̀ Faransé. Wọ́n sọ̀rọ̀ nípa
Ifá kí ni ìwúlò ẹ̀sìn ìbílẹ̀ wa, ká ronú lé gan, ká jẹ́ káwọn ọmọ kọ́ kankan. Wọ́n pè mí kékeré wá sọ̀rọ̀ ńbẹ̀ ọ̀rọ̀ ìṣíde mo sọ. Àbá tí mo dá ń bẹ̀ ni pé ó yẹ kí wọ́n máa kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn àti àṣà ìbílẹ̀ pàápàá èdè ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì wọn bí. Wọ́n gbà ó, wọn rò pé wọ́n ti mú un ṣe ṣùgbọ́n wọ́n gbà. àwọn èèyàn mi pàápàá Dr. Túndé Adégbọlá àti ọ̀rẹ́ wa kan máa ń pè ní abroadman, wọ́n tilẹ̀ ṣe nǹkan ara. Ìkànnì wọn dúró ní Nàìjíríà, ìkejì dúró ní Benin Republic, wọ́n sì fọwọ́ bọwọ́ àwa yàwòrán wọn. Kì í ṣe nǹkan tó dáa rárá ni àwọn tó pín wa wọ́n ṣe. wá rí gbogbo àṣẹ̀ǹbáyé nǹkan tó lè pa gbogbo ẹ̀dá pọ̀ tí ò lè parẹ́ náà ni àṣà. Wọ́n mọ ìṣẹ̀ṣe àṣà ní ìmúra tí wọ́n mú sí sí báyìí, ìmúra àṣà ní. Ọ̀pá tágbélé mi lọ́wọ́ pẹ̀lú lẹ̀kẹ̀ wọ́n fi fún pé distinction ni, oníkálukú ní àṣà ẹ̀ ni.
ìgbà tí àwọn Faransé àti Gẹ̀ẹ́sì pààlà láàrin tí wọ́n ń pè ní Nàìjíríà àti Dahomey kó tó di Benin nísìn àwọn ò sí ń bẹ̀ o, àwọn baba ńlá wa náà ò sí ń bẹ̀, wọn ò béèrè. Àwọn àmọ́ ń sìn pé Badagry ègùn ni wọ́n ń sọ ń bẹ̀, ègùn kan náà ni wọ́n ń sọ níbí. Kò yẹ kí wọ́n máa ṣe nǹkan lórí àṣà ní Àjàṣẹ́ kí Badagry mọ̀ mọ̀ nípa ẹ̀. Kò yẹ ká máa ṣe nǹkan lórí àṣà Yorùbá níbí ká máa sọ fún àwọn Yorùbá tí ń bẹ Nàìjíríà sórí bẹ́ẹ̀. Ó ní pé ó yẹ ká wo ọ̀tún ká wò sí kí ààlà táwọn Faransé àti Gẹ̀ẹ́sì fi síbẹ̀ ká gbàgbé ẹ̀. Ẹnu ò lè kó sí láyé, ń tẹ́ ò lè kó sí láyé ni pé kì í ṣe ìran kan ṣoṣo, ìran pọ̀. Àti pé àwọn abólẹ̀dúlẹ̀ ó ní àǹfààní tí wọ́n rí nínú pé kẹ́nu wa má papọ̀, kẹ́nu máa kó pọ̀. Wọ́n ti ní àǹfààní pípọ̀ tí wọ́n fi ń jẹ́ kẹ́nu wa kó. Ṣùgbọ́n ohun tá a lè ṣe ni pé àwa là ń jẹ́ kí àṣà wa parẹ́ níbikíbi tá a bá wíwà. Àwọn èèyàn tí ń ṣe àtúnṣe yìí láì pariwo nípa ẹ̀. Kódà tẹ́ bá bi àwọn tó ń ṣàtúnṣe pé àtúntò lẹ̀ ń ṣe yìí, ṣé bí wọ́n ní Benin Republic ní, ṣé bí wọ́n ní Yorùbá Nàìjíríà ní àwọn tẹ́ ń bá ṣe yìí, kò tilẹ̀ lè nítumọ̀ sí wọn. Ní àkọ́kọ́ a rí i pé àwọn òwò pẹ́pẹ̀pẹ́ pàápàá àwọn òwò abẹ́lé àti iṣẹ́ oko wọn ò tẹ̀lé òfin òyìnbó pín wá sí méjì o. Ẹ̀rí àwọn èèyàn láti Benin wọ́n wá ra ọjà ní Nàìjíríà, ẹ̀rí àwọn láti Nàìjíríà wọ́n wá ra ọjà ní Benin. Tẹ́ bá tilẹ̀ sọ fún àwọn yẹn pé ẹ máa ń kọjá bọ́dà, wọn á ní bọ́dà náà dà. Economic borders àwọn èèyàn ti ń tún ìlà yẹn fà láì pariwo nípa ẹ̀. Ó wá kú ká mú cultural borders yẹn ní ọ̀kúnkúndùn báyìí. Àwọn ìwà, àwọn ìṣe wa àti àṣà wa gẹ́gẹ́ bí Yorùbá a rí i pé ó pọ̀ ní Benin Republic, ó wà níbí yìí náà. Àwọn yẹn kọjá bọ́dà, so ó ti tó àsìkò fún wa láti tún un ṣe. Ààlà tí òyìnbó fà láàrin Yorùbá ní Benin Republic àti ti Nàìjíríà ń bí ó bẹ̀rẹ̀ láti inú òkun kọjá ọ̀sà ó wá lọ títí kódà ibodè tó wà láàrin wọn kò lóǹkà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí ńkọ́ à ń rí wípé àwọn oníṣòwò wa wọ́n ń ná ọjà níbí àti lọ́hùn-ún. Bó tilẹ̀ jẹ́ pé owó ti Faransé yàtọ̀ sí ti owó Gẹ̀ẹ́sì tí àwa náà ń bí, àtèyí tí wọ́n ń gbé àtèyí tí wọ́n ń mú, gbogbo ẹ̀ kò tí ì díwọ́, gbogbo nǹkan ń lọ déédéé. Mo wá láti ìlú Ọ̀yọ́, mo dé sí ìlú Ìjòfì, mo náà kọ síbẹ̀. Mo fẹ́ Mr. Abọ́dúnrìn, èmi lánàá tún Mrs. Abọ́dúnrìn. A máa ń lọ Benin níjọ́ Àjàrà, ìjọ Wàndò, àwọn náà tún máa ń wá sí ọjà Túbẹ̀, wọ́n máa ń lọ Jàgọ́, wọ́n máa ń lọ Kọ́kọ́, wọ́n máa ń lọ Owódé, wọ́n máa ń lọ Sábó. A máa jọ ń ṣẹ́wó láàrin ra wa, àwọn náà ṣe tiwa, àwa náà ṣe tiwọn náà. A máa jọ ń ra nǹkan, a jọ wà láàrin ra wa ni, kò sí wàhálà, kò sí jà. Àwa náà máa ń lọ sí Wàndò, a bá sì ra nǹkan lọ́wọ́ táwọn máa gbé lọ́dọ̀, a máa ń tún ta. Táwọn náà bá ra lọ́dọ̀ tí wọ́n máa ń gbé lọ, wọ́n máa ń tún ta. Ìlú yìí wà tí ò jẹ́ pé ẹni tó kọ́ tẹ̀dó síbẹ̀. Tẹ́ bá mú Ìṣẹ́yìn nínú ìtàn Ìṣẹ́yìn tàgbọ́ tó ọmọ Ìṣẹ́yìn làwà. Ìgbẹ́nu babalá tí wàá ti kó fi wáyé báyìí. A máa ń gbọ́ pé ìyẹ̀wọ̀kí ọlọ́fà mọ̀jọ̀ ọlálọ́mí ọmọ abíṣu jókòó ìjàkadì ló wọ Ọ̀fà. A lọ sí Ọ̀fà ní 1986. Làwa ìgbà yẹn ọba tó ń bẹ lórí mi jẹ́ Ọláwọ̀n Ètù. A lọ, òun ló náà ka ilé wa fún wa lọ mọ ibi tí àwọn baba ńlá wa ti kó. Ibẹ̀ wọ́n ń pè ní ilé Awúdẹ́rẹ́ ọmọ Akọ̀jálẹ̀. Gbogbo ọmọ Ọ̀fà tó wà láyàṣẹ́ àwa gbà wọ́n yànjú la fi ṣe ọdún gbogbo ọmọ ọlọ́fà ní 1988 ní gbogbo àyàṣẹ́. Lẹ́yìn ìgbà láti ṣe 88 àtúntì ṣe kan tí èdè ṣe. Àjàṣẹ́ la wà yìí, Port Novo, Republic of Benin. Ìkòkò ọmọ láti olúkọ yìí ká lórí. Pàǹpàkùrà lọ́bẹ̀ ní olúkọ yìí. Kàńgá ìlọ́kọ́lé olúkọ yìí rọ ọmọ kúrò mú jọ. Yorùbá ò mọ ní àwa tí a wà ní orílẹ̀-èdè Nàìjíríà
Yorùbá wà káàkiri West Africa, Ghana, Togo, Republic of Benin, tún wá kọjá lọ sí òkè òkun, Brazil, Cuba, Haiti àti àwọn Amẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtumọ̀ èyí ni wípé níwọ̀n ìgbà tí a bá ń lo èdè àti àṣà Yorùbá, kò lè sí ààlà láàrin Yorùbá káàkiri àgbáyé.